olùdíje ọmọ oyè ìdìbò gómìnà lábẹ́ òṣèlú ADC ọ̀túnba Jimi Adebisi Lawal ṣe ìbẹ̀wò sí àwọn orí adé ọrùn ìlẹ̀kẹ̀ ní Ìjẹ̀bú Òde. Jimi Adebisi Lawal, ẹni tí ó jẹ́ olùdíje ọmọ oyè lábẹ́ òṣèlú African Democratic Congress fún ìdìbò gómìnà ní ìpínlẹ̀ Ògùn, ẹni tí àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ bá kọ́wọ́ rìn, ṣe ìbẹ̀wò ẹnlẹ́bẹ̀rún sí àwọn lọ́balọ́ba ní Ìjẹ̀bú Òde. Ìbẹ̀wò yìí wà lára ṣíṣe ìpàdé pẹ̀lú àwọn orí adé àti àwọn ìlú jákèjádò náà ìpínlẹ̀ náà láti fi okun fún ìbárẹ́pọ̀ àti ìgbélárugẹ ètò ìjọba tó kóni mọ́ra. Ẹ̀kúnrẹ́rẹ́ náà ẹ gbọ́ síwájú sí i. Nígbà tí ó ń bá àwọn tí ó péjọ sọ̀rọ̀, olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ àsíá ADC Jimi Adebisi Lawal ṣèlérí láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ọba ìbílẹ̀, àwọn aṣáájú àwùjọ àti àwọn alábàáṣiṣẹ́ tó yẹ láti mú ìdàgbàsókè àti ìlọsíwájú wá sí ìpínlẹ̀ Ògùn. Ó ṣàlàyé pé ètò ẹ̀kọ́, ètò ìlera àti ààbò ní kókó pàtàkì ìjọba òun yóò gùnlé láti ṣe. Ó ṣàpèjúwe ìbẹ̀wò náà gẹ́gẹ́ bí àǹfààní láti gba ìsúre àti àtìlẹ́yìn ìgbìmọ̀ àwọn ọba ìbílẹ̀. Ilé láti ń kẹ́ṣọ̀ lóde. Ìgbà tí mo jáde láti Akile Ìjẹ̀bú, ọmọ Ìjẹ̀bú Òde ni mí, bí mo fẹ́ gbéjà ipò gómìnà Ogun State láti kọ́ bá àwọn bàbá mi tó ní Ìjẹ̀bú, Akile Ìjẹ̀bú sọ̀rọ̀ kí n gba àṣẹ lọ́dún wọn, kí n dẹ̀ gba blessing wọn, yẹn la wá ṣe lénìí. Ìgbìmọ̀ àwọn ọba ìbílẹ̀ náà kí àwọn aṣojú àdíje fún àbẹ̀wò wọn, wọ́n sì gbàdúrà fún ọgbọ́n, àlàáfíà àti ìlọsíwájú tó péye fún un. Wọ́n tún tẹnumọ́ pé ìfọwọ́sowọ́pọ̀ láàrin ìjọba àti àwọn iléeṣẹ́ ọba ìbílẹ̀ àti àwọn ará ìlú fún ìdàgbàsókè tó lè pẹ́ títí. Adelé ààrẹ ìgbìmọ̀ àwọn ọba ìbílẹ̀ ní ìlú Ìjẹ̀bú Òde, ọba Lawrence Jaiye ọba, ṣàlàyé pé ìbẹ̀wò náà jẹ́ àǹfààní fún olùdíje náà láti wá ìmọ̀ràn ìgbìmọ̀ náà. Ó tún wí pé àwọn ọba ìbílẹ̀ kò gbọdọ̀ kópa nínú òṣèlú ẹgbẹ́ kankan, ṣùgbọ́n wọ́n lè pèsè ìtọ́sọ́nà àti àdúrà fún àwọn aṣáájú òṣèlú. Níṣe ló kọ̀wé wá pé òun fẹ́ wá rí wa, and gẹ́gẹ́ bí ọba a lè sọ fún wọn pé kán má wá. Ìgbà tí wọ́n bá dé, wọ́n á sọ nǹkan tán fẹ́ ṣe, àgbọ́ àdèṣàdúrà fún wọn. Ibi tó rí ń bá gbé dá, ẹsẹ̀ yín á gbé yín débẹ̀ o, and there we go. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ọlágòkè Àfọ̀sẹ́ ló ń jábọ̀ ìròyìn.